tóbi bọ́bá áfíríkà náà ti lè rú wa. Ìbàdàn oníṣọ́rẹ́ àìrán ní lógún olóbi láì ọmọ olúyọ. Are we on? Bọ́ba tó jábọ̀ ó ti fún wa láǹfààní àti ilé ìlú bàtà ń lọ níjọba àgbẹ̀rẹ̀ ó fún wa láǹfààní àti ìpadà tó gbàgbé ọ̀rọ̀ lọ́hùn ṣé o. A tún ti dé sórí ètò wa ètò yìí ni ọ̀rọ̀ Ìbàdàn lórí rédíò Ìbàdàn nílé Ìbàdàn. Ìbàdàn la wà yìí o. Ìbàdàn la wà yìí o. Ọlọ́run máa jẹ́ ó bàjẹ́ o. La wà yìí o. Bí ìṣe wa lọ́sọ̀ọ̀sẹ̀ àlejò làwọn gbé wá láàjọ wọn tàkùrọ̀sọ. Ìwọ wa ìyá ńlá ló gbé lónìí. Mo sàlẹ̀ títí ọlọ́run ká lò ní ọjọ́ o. Ọlọ́run ṣé o. Yes. Wọ́n kì í ṣe ọmọ Ìbàdàn ṣùgbọ́n mo mọ̀ pé ṣàṣà ni tá a fẹ́ sọ nílẹ̀ Ìbàdàn lónìí tí wọ́n pè tí wọ́n wò ó ìbẹ̀ náà láti ti bẹ̀rẹ̀. Àlejò wa láti promote lórí àwọn platforms wa náà báwọn kan ti rí orúkọ wọn àti rí status síbẹ̀síbẹ̀ náà jẹ́ ń dárúkọ wọn. Engineer Femi Babalola ti wọ ayé mọ̀ sí Jogor aláṣẹ Jogor brand bàbá mo kí ni ẹ káàbọ̀ sí rédíò. Àdúpẹ́ ipá àpò ìyẹn pàpà jẹ́ wa. Àwa Now ṣe sọ ká tó bẹ̀rẹ̀ ṣe eré gan lórí ètò yìí a máa ń ṣiṣẹ́ àwọn ilé láti bẹ̀rẹ̀ ilé láti máa bẹ̀rẹ̀ ẹjọ́ ọmọ ìlú wo ni iná. ọmọ bíbí ìjọsìn tó máa ń sọ bíbí òye mi bí Yorùbá ṣe yé mi mọ tó máa ní bíbí ẹ̀yàn ní ọmọ bíbí mi pé ibi tí wọ́n bí mi sí Ìbàdàn wọn bí mi sí. Ìbàdàn lọ jíjọ́ bọ̀ sí. Ọmọ bíbí Ìbàdàn wọn bí mi sí. Wọ́n á sọ pé bọ́nà òbí mi ẹni tó jẹ́ òbí mi wọ́n bí òbí mi sí Fiditi. So bóyá by extension jẹ́ pé ìlú bàbá èèyàn láti mú jẹ́ ọmọ Fiditi. Mo rẹ́ pé ibi tó bí mi sí torí Yorùbá ní ọmọ bíbí ibo nìwọ bíbí Ìbàdàn wọn bí mi sí. Ṣé ẹ ti múlẹ̀ tẹ́mi yànjọ kò lórí ètò dé. Múlẹ̀ bó ọmọ bíbí Ìbàdàn Yorùbá ni bíbí Yorùbá ní bíbí ọmọ bíbí ibo nìwọ. Jọ̀gọ̀ ọmọ ìlú wo ni lẹ wá fẹ́ lójú tó lọ yìí. Gbogbo ẹ̀ ló ṣe ṣàlàyé ló ṣe ṣe ló lára anyway no problem yes. ló lára Fiditi níjọba àbílẹ̀ àbíjíó ni àwọn òbí yìí ti wá. ní bàbá tó bí mi wá láti Fiditi. Good. Bàbá tó bí bàbá mi wá láti Ìjàyè. Nítorí Ìjàyè ni ó dá Fiditi sílẹ̀. Good. ṣe màmá tó bí mi ọmọ Èkó ni màmá tó bí mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni Mo gbádùn yín sẹ́. bàbá mi ìyá mi. Good. Èmi fúnra mi Jọ̀gọ̀. Ìbàdàn náà bí mi sí. No, okay. Mo rò pé tẹ́ ìpínlẹ̀ ọjọ́ àti wọ́n ṣe ní pé ọ̀dà ṣe sọ́mọ Ìbàdàn lẹ́fẹ̀ẹ́ mọ̀ jẹ́ ni. Kò síbi tí mi lè jẹ́ ọmọ Ìbàdàn náà bí mi sí. Tó tó bá ti bíyàn sí Ìbàdàn ó ti lọ́mọ Ìbàdàn náà. Mo lè claim ẹ̀ ní bá fẹ́ claim. Àwọn bàbá òun lè. Kò sẹ́ tó lè bá mi fà. Kì í sọ̀rọ̀ fífà. Jọ̀gọ̀ àdé kì í sọ̀rọ̀ fífà. Èmi sọ ni pé tí n bá fẹ́
tí n bá fẹ́ sọ pé Ìbàdàn náà bí mi sí o mo dẹ̀ fẹ́ máa claim Ìbàdàn kò sẹ́ tó lè bá mi fà. agboolé ìbúlé àtọ́ka sí bí wọ́n ti bí yín o. ẹ tó lágbolé stadium tó ti kọ́ stadium sí agbolé ibo ló ń tọ́ka sí. ẹni tó lágbolé stadium ẹ máa gbọ́ mi ẹ gbọ́ mi ẹ gbọ́ mi. ẹ mo fẹ́ gbọ́ sí àní mo fẹ́ gbọ́ iṣẹ́ ní tẹ̀yìn afa yìí mo fẹ́ gbọ́ agbolé secretariat tó ti kọ́ secretariat sí níbo ni mo lágbolé wọn wà. ní ọ̀sẹ̀ tó lọ. ẹ sọ ni mo sọ mi ò fọ́sẹ̀ tó lọ àní ẹjẹ́ ń sọ̀rọ̀ àní mi ò fọ́sẹ̀ tó lọ. ṣé ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ pọ̀ ìlọ́mọ Ìbàdàn yàtọ̀ sí yóò lágbolé yóò tún lóko ẹni àgbà ìjàgbá. mo lóko níjàyè mo ti sọ jàyè mo lóko jàyè ẹ̀yin ará lé kò sí ìjàyè dé tán ṣe tí mi ń lọ nítorí agboolé wáyé wà ń jàyè. agboolé yín. yes. bọ́ ẹ lóò ẹ mọ̀ nǹkan ẹ tẹ̀lé orí sọ díẹ̀ o torí pé nígbàdàn gan tẹ́lẹ̀ gbogbo alá níbi tá a ti ṣẹ̀wá náà àbí báwo ni sọ ẹja àgbà pẹ̀lú ẹ̀ yóò apply sẹ́yìn náà fìdí tí ẹ̀yin náà ṣẹ̀wá láti bẹ̀rẹ̀. àwa kúrò láti ìjàyè àwọn bàbá mi lọ sí Fìdítì. nǹkan kan náà lájọ ń sọ. àwọn èèyàn pọ̀ jù nìbàdàn àwọn wá látọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ Èkìtì Kogi Ìjẹ̀bú Òṣogbo ní tiwa Orírun tiwa ṣùgbọ́n ó ní iye ọgọ́rùn-ún ọdún tá a trace ẹ̀dẹ́ kan tó lè pè lọ́wọ́ ọ̀rọ̀ Jogor ọmọ Fiditi ní. gbóná kọ sí. sẹ́yìn lẹ́ define Ìbàdàn báwa ni. àní mo béèrè pé mo náà kọ́ sí. ṣé Jogor ló define Ìbàdàn báwa ni. àní mo béèrè pé mo náà kọ́ sí. ẹ mọ̀ nǹkan ẹja tẹ̀síwájú. mi tẹ̀síwájú. bẹ́ẹ̀ ni mo náà kọ́ sí. I'm in charge ẹ̀. mo náà ti rúùlù ẹ̀. I'm in charge ẹ̀. mo náà ti rúùlù ẹ̀. ok àwọn baba aláwọ̀ wọn ò fi tàn balẹ̀ báwa. àní mo náà ti rúùlù ẹ̀. Jogor ọmọ Fiditi ní ṣùgbọ́n ẹ máa gbọ́ mi. mo ti sọ. I'm in charge ẹ̀. mo ti sọ. mo ní ọ̀rẹ́ mo láwọn ọ̀rẹ́ tó yẹ pé bàbá wọn. yes. Ìbàdàn ni wọ́n ẹlòmíì wọ́n bí sí London ẹlòmíì wọ́n bí sí Niger State ẹlòmíì wọ́n bí sí Èkó tó bá mi sọ̀rọ̀ wá ní Ìbàdàn lòun á ní Ìbàdàn ti dé tí bá ní gbóná bí ẹ sí ẹ á ní Èkó náà bí mi sí tó wá fẹ́ fi lẹ̀ wé mi tán bí sí Ìbàdàn wọ́n ní sọ kí ló fi jùbàdàn kí ló fi jẹ́bàdàn jù mí lọ pé sọ kí ló fi jẹ́bàdàn jù mí lọ èmi yìí wọ́n bí mi sí Ìbàdàn mi ò kúrò Ìbàdàn rí láyé mi ìwọ wọ́n bí ẹ sí London gbogbo ayé ẹ London ló ń gbé ìgbà tó pé bóyá 40 ló tó wá sí Nàìjíríà ló tó dé Ìbàdàn yìí ó wá ń bá mi jà pé Ìbàdàn ni ẹ. so Jogor tó ní bọ́ mi sí Ìbàdàn well over 60 years ago yẹ sọ yí ọmọ Ìbàdàn mo lè tún ẹ̀ àníbọ̀nà ti rúùlù. àwọn sẹ́yìn lẹ́sọ̀ bá wa ni. mi ò sọ. àwọn ní tí a fi lélẹ̀ bá wa táwọn bá aláwa fi lélẹ̀ ni pé ẹ̀gbọ́n mi ìjìnlẹ̀ ẹ̀yin kọ́ lẹ́sọ̀ yẹn bá wa àwa làwa ń sọ fún yín pé ìyẹn ò sọ yín lọ́mọ Ìbàdàn ṣùgbọ́n olólùfẹ́ Ìbàdàn ni o. ìfà nígbàgbọ́ nú yín tó pọ̀. ẹ mọ̀ pé ló bí n ta ṣe pé yín wá sórí ètò ìjà. bàbá tí ọmọ ò bá bá ètò. tí ó bá rọ̀ bá. tó ẹ̀ bá tàn mo gbà àròbá tẹ wá bá àní ẹ sọ fún mi gbà ọ̀nà rúùlù sẹ́. mo nígbà ọ̀nà rúùlù. rúùlù bóyá kí n gẹ̀ sí kílẹ̀ rúùlù fún kìnìyàn rúùlù pé ókè o àwọn kan dé ní 1840 yes látọ̀yọ́ yes wọ́n wọ Ìbàdàn yes àwọn kan dé ní 1910 wọ́n wọ Ìbàdàn ìgbà ọ̀nà rúùlù pé àwọn tó bá dé lọ́dún yìí wọ́n ṣe Ìbàdàn mọ́ ọdún ọ̀nà rúùlù. ẹdúró náà mo like engagement wa yìí so káàtì ẹ̀ wá pé bẹ́ẹ̀ náà lọ rọrùn tó so ẹni tó dé tó dé Ìbàdàn 65 years ago ní ọba sọ̀rọ̀ ẹ̀dọ́mọ Ìbàdàn. ìrọ̀lájọ́ tàkùrọ̀sọ ni kí ló dé èmi kan ẹ̀yin ìfà pé privilege mo fún yín pẹ̀lú bíbí bèrè tí mò ń dáhùn gan èmi wà bèrè bèrè yìí ẹ̀yin ara lé ẹja tẹ̀síwájú ìgbà wo náà rúùlù mi ò tẹ̀síwájú kọ̀ọ̀kan ní choice ẹ̀ tẹ̀síwájú mi ò tẹ̀síwájú àgbọ̀mọ ìgbà wo náà ṣùgbọ́n bàdàn náà bàbá mi ọmọ mi àwọn ọmọ mi tí mo bí àwọn ọmọ mi tí mo bí mo bí àwọn mẹ́ta sí Ìbàdàn tí bá sọ fún wọn pé wọ́n ní náà ní dájú wọ́n ní ìwà fọmù Ìbàdàn wọ́n ní wáyé ìsọ́n ní Ìbàdàn wí náà wọ́n ní náà dáná fọmù Ìbàdàn mo fi wọn lẹ̀ kó sí ètò kan ẹ máa lọ ájú ẹ̀ pẹ̀lú ayé tó bá yá tó bá di constitution Nàìjíríà ọ̀tọ̀ nìkan tó sọ constitution Nàìjíríà pé ibi tó bá ti gbé fún ọdún 5 àbí ọdún 10 àbí tó bá ti ṣiṣẹ́ oníráì láti tí èmi. There's this thing they give to such people láwọn ìlú náà wọn certificate wọn fúru wọn iná wọn lè fúru yín certificate of origin Ìbàdàn láíláì wọn lè fún yín ọkọ tí nìyẹn tó máa ń fúru yín. origin ok kí ló ń jẹ origin mo ń bèrè origin ṣé origin ni wọ́n wá Ìbàdàn origin Ìbàdàn sọ pé ẹ wá látọ̀ṣogbo sóò yẹn ti di Ìbàdàn.
yes. látòṣogbo tẹ̀síwá. Yes, now. So Òṣogbo tẹ̀síwá ò lè claim Òṣogbo mọ́. No, mi lè claim Òṣogbo. Your origin is Òṣogbo. Agreed. O lè lọ origin méjì. I'm not eating it. O lè lọ origin méjì ọ̀rẹ́ mi. Engineer, mo gbádùn yín. O lè ní origin méjì. Ẹ̀yin ará ilé. Èyàn ò kí lọ origin méjì. Engineer Femi Babalola, olólùfẹ́ Ìbàdàn. Ẹni tí ó ń fẹ́ ìdàgbàsókè Ìbàdàn látọjọ́ tó ti pẹ́, ọmọ Fiditi ni wọ́n o. O lè lọ origin méjì. Ìbàdàn ni wọ́n bí wọn sí o. Ṣé bí mo establish dáadáa sà? Ṣé bí bẹ́ẹ̀ náà ni sà? Mi ò tẹ̀ mọ́ ọmọ bíbí. Ẹ̀dùn Jọ̀gọ̀ ẹ̀gbọ́n ẹja tẹ̀síwájú oje ẹja fi yẹn lé ẹja tẹ̀síwájú ẹja tẹ̀síwájú. Ọmọ bíbí Ìbàdàn torí Ìbàdàn náà bí sí. Ẹ̀dùn gbogbo investment yìí ṣé Ìbàdàn náà ló wà ní? Àbí ká sọ pé substantial part of the investment substantial Ìbàdàn ni. I mean the only reason why that is because for economic sense. Òkè lẹ ṣe ṣe ní ló ṣe gbókè ṣe wà ní Ìbàdàn. Majority. Òkè. Mo lè sọ pé ìdá mẹ́jọ nínú mẹ́wàá. Àwọn businesses ní ìgbà ní wọ́n wà. Sọ́mọ̀ Ìbàdàn lè fẹ́ sí. No. Òkè. Ẹ̀sọ́ apẹ́ tó Ìbàdàn yẹn mo rò wíwà lè máa fẹ́ ní o. Òkè. Sọ́mọ̀ kò sí náà yàwó ní. Ìbàdàn lẹ́sìn náà. Ẹ̀dùn náà wọ́n máa ní ẹ̀ láǹfààní. You told me at the time pé àdìyí kan mi ìbẹ̀dá orúkọ ẹni ẹni pé tẹ́ni yẹn bá ti gbọ́dọ̀ yóò lọ Naija bẹ́ẹ̀ wà mọ́ sọ fún pé ìwọ Ìbàdàn jẹ́ mi lọ́ní èmi tí mi lọ́ní nítorí pé bí náà máa ti lọ nílé mi. Ẹ sọ bẹ́ẹ̀ bọ́ inú wa dùn gan but even at that. Ajọ́ ni Ìbàdàn ni. No doubt. Origin Òṣogbo èèyàn lè lọ origin méjì. Ṣé èèyàn lọ́ríjìn méjì? ẹ má bá ń tú. Ní lọ́yà ló jókòó yìí. Ṣé èèyàn lọ́ríjìn méjì? Origin kan ni òyìnbó ni origin ibi mo ti ṣẹ̀ wá. Origination Òṣogbo ni origination ẹ̀. Ó wá dé Ìbàdàn. Ó wá sọ pé Ìbàdàn ni ẹ. Bọ́ọ̀lù yẹn jẹ́ Ìbàdàn. Ọmọ Fiditi ti Jogor. Èmi lọ́wọ́ Ìbàdàn. Èmi tó bí sí Ìbàdàn ìwọ tó bí s'Òṣogbo. Àìrọ̀ ni wọ́n fi s'Òṣogbo. Ṣé wọ́n ló sọ yìí? It's okay, no problem. Let's move on. So, substantial part of your business is Ìbàdàn náà lẹ́fi sí. Bẹ́ẹ̀ni. So, majority taxes dem máa san ọjọ́ Ìbàdàn náà ló ń gbà, so to say. Àbí báwo ni? Not Ìbàdàn, Ọ̀yọ́ state no tax. Ló gbà. But ọmọ Ìbàdàn ní iléeṣẹ́ yìí náà máa pọ̀ dé àbí? Òrùjú. Ẹni tó bá ti wá, tó bá ti ń tó ọrùn tó lè ṣe é. Tó wá ti try tó wá àwọn olùgbà competence. Àdìpín tó ń gbàdọ̀ náà ń jẹ nìyẹn tá a fi gbòòrò kan. Ìjọba bá gba onílé àgbàlejò. Ìbàdàn gba onílé ó gbàlejò torí pé Ìbàdàn jẹ́ capital. Tí ìlú bá ti jẹ́ capital ó gbọ́dọ̀ gba onílé. Nǹkan tó ń jẹ́ capital ni pé gbogbo èèyàn gbọ́dọ̀ wá sí ẹni tó Ìgbò gbọ́dọ̀ wá bí ìgbà tó Òṣogbo di capital l'Òṣogbo ìlú tó ti wá l'Òṣogbo ìgbà tó di capital. Ṣé Òṣogbo wọlé Ìbàdàn? Ní ìsìn tó bá d'Òṣogbo ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìgbà ní Ìbàdàn ti jẹ́ capital. Does that matter? I'm telling you ìgbà ní Òṣogbo ti jẹ́ ìgbà ní Ìbàdàn ti jẹ́ capital. Ẹ ṣe mọ̀ fi giant wé ìgbà wo ni Ìbàdàn ti jẹ́ capital? Ìgbà wo ni Ìbàdàn ti jẹ́ capital? Ẹni ìlú tó bá ti jẹ́ capital ẹ̀fẹ́ ẹ̀kọ́ oríṣiríṣi èèyàn ló máa wá bẹ̀. Ọ̀yọ́ state ní ìsìn federal agencies wà ń bí army wà ń bí ọlọ́pàá wà ń bí fire wà ń bí road safety wà ń bí ó lè jọ Ìgbò náà máa gbé wá ó lè jẹ Haúsá náà máa gbé wá àlejò ni wọ́n àbí so kò sọ̀rọ̀ pé nǹkan ń gbonílé ó gbàlejò ìlú tó bá ti jẹ́ capital máa gbọ́dọ̀ gbonílé. wọ́n ṣe bí ẹ̀yin náà admit sí pé Ìbàdàn náà bí yín sí Ìbàdàn gbogbo sẹ́sì wá sí mo dẹ̀ nígbà pé máa nífẹ̀ẹ́ Ìbàdàn bẹ́ẹ̀ kọ́ ni. mo nífẹ̀ẹ́ gbogbo àgbáyé. Ìbàdàn special in your heart. mo nífẹ̀ẹ́ gbogbo àgbáyé ẹni ìlú àlàyé àti ọ̀pọ̀lọpọ̀ school la mo lè bá dé. ó máa wọnú ara wọn ìbéèrè mi ni ó ń lọ rárá. ẹgbẹ́ wo lẹ wà sí i. mi ò kúrò ní PDP ìṣẹ̀lẹ̀ Femi Babalola. bọ́lẹ̀ tí irú èmi kan béèrè ní tèmi ni PDP náà lẹ ṣe wà. PDP pẹ̀lú gbogbo wàhálà ìdààmú tó gbọ́ ẹgbẹ́ yẹn
Ìjọba tó ń jẹ kọ́lọ́kì wà gbá lọ bí ó ṣe lè sí àbẹ̀wò kò lè àwọn tó ń wá oúnjẹ wọ́n wá kù wọ́n ń lòkè káàkiri ìjọba tó ń gbé ipò wà ní àti bí wọ́n á lọ bẹ̀ wọ́n ipò wà ní pàtó bí oúnjẹ wà pàtó sí wọ́n á lọ bẹ̀ wọn ọmọ wọn ṣe ń dúró sójú fún pé ẹjẹ́ kàbùkù wọ́n tó ń gbé democracy has strengthened democracy has strengthened party most unfortunate ọlọ́run àfọwọ́. You know what part of mine is? I'm just a very good man for time. Yeah. And so the other guy, I'm going to walk with. ṣé mo wá kúrò níbi tí mo wà bàtí mi ò rí ní ẹgbẹ́ mi ò kúrò. Yes, you're giving up on that. I'm over 60. So you don't have needs. Oh, absolutely. I don't deceive myself. So at 60, all my age mates in federal civil service retired. I mean, it's not straightforward. But anybody near your state, but they're governor at 60. But you don't retire in politics. And who said you couldn't be the No, president? you can start playing some lower roles, but not sure at 60. You understand? But not at 60. I mean, that is. So even in politics now, No. I've stopped that. That's just the post. No. I've stopped that. At 60. Can you imagine at 60? Tí wàá la àwọn ọmọ kékeré tá à ń tiri tí wàá la gbọ́ la fẹ́ fún wọn chance láti gbọ́ la fẹ́ kọ́ wọn gbọ́ la fẹ́ rí i pé wọ́n ṣe dáadáa gbọ́ la fẹ́ train wọn gbọ́ la fẹ́ rí i pé wọ́n ṣe mistake and correct wọn tọ́lá náà la fi ṣe ìrìn at 60 wọ́n ti dàgbà ní 60 wọ́n fẹ́ fi 60 ṣe at 80 so it's really retire and just pray at that school to be winding down and see what to do. Okay, no problem. So PDP náà lè ṣe àbá yìí. Which of the Nigerian candidates? Presidency ní PDP there is Azim Bolan Senegal and PDP I think there is or there was Alapada I don't know I've been hearing some news but I speak with him because I don't travel rumors so I mean we have some issues in the party that so unfortunate but àmọ́ náà mo sọ lẹ́ẹ̀kan pé ẹ̀sìn ìdúró nínú PDP yẹn pẹ̀lú gbogbo. so ilé tèmi kọ́ so ilé tó bá kọ́ tó tí náà ń bo wà sá lọ wà gbàgbé ilé yẹn àwọn tí tó wá gbélé tó wá gbénu ilé pẹ̀lú wa tí ilé bá ń jó àwọn asá lọ torí tẹ́nàntì ni wọ́n àwọn míì ló juná sílé ẹni asá lọ ṣùgbọ́n àwa ta kọ́lé àwa ò lè sá lọ the best a lè ṣe ni pé ẹ ṣáà máa lọ ilé yìí lágbára Ọlọ́run á lọ pẹ̀ àwọn fáyà bìbì fún ìbá àpá náà tí náà ẹ bá ti kú àti ilé wa kọ́ àwọn ilé ọba tó jó ẹ wà lókè. lókè yẹn which of the parties dey be there suppose the legal part of the party is part of kí wàá ló wà division sa. interest. What is my interest? Did you listen to the judgment? Did you read it? No, seriously, I don't read it. Oh, I read it. Okay. I read it. And as a professional, there's something I always do. Anything tó bá jọmọ́ ìmọ̀ bẹ́ẹ̀ máa kó fún àwọn ọ̀rẹ́ mi jẹ́ pé bá mi tún kí ni bá mi kí ló fún mi. When you read the judgment, the same judgment says that convention tí wọ́n ṣe ń bàjẹ́ ìdè ẹ̀ máa ṣe. Only however, and to sign from other faction, other interest group, pé wọ́n ti suspend it. So nǹkan tí judgment yẹn sọ ni pé àtẹ̀kíní àtẹ̀kejì. So nǹkan tí judgment yẹn sọ ni directly ni pé ẹ̀yin kìí But as it is typical of very many politicians, yes, I give it to you, first of all, but the situation of things, especially in your party, the most likely thing you can attempt secret dealings with trying to form new alliances here and there. Have you ever attempted that? Really? How would you describe your relation with the current government of the state? What has moved to APM? It's good. I have a personal relationship. Your relation with the government is not political anymore. And it has always been personal. Really? Oh yeah. You were part of his advice. Oh, that political. No, I was never a part of that. Really? Yeah. I was never a part of that. Okay. I have a personal relationship. Okay. Where PDP.
If to live on that city. Yeah. So where? The SDP. Okay, nígbà yẹn. And he came back. The circumstances made him again to ask for another leave of absence, which we are probably granting, just like so many of our party members. So you're talking about this person now? Yeah. Okay. Yeah. Did you request for that formally? Oh, of course yes. He wrote to that effect? No, don't worry. There's something. We're talking politics now. Yeah. You know there are lots of people guys where that has I young people of God. Young. Okay. I just step forward. I mean, as now, see how I move. Okay, raise my fire. People are looking at as a candidate. Oh, Mr. Abada, I just talked about from that. People are looking at the APM is also from that. The PDP just mentioned that they're sure that bó ṣe olóyè Bọ́lárùmí bó ṣe olóyè Arápájà ní ọmọ Ìbàdàn náà ni wọ́n. I think ADC ṣé kìí ṣe olóyè Taofeek Adébóyè lọ́kọ́ náà parí bó tiẹ̀ bá àti ìṣọ́ yẹn náà bí lórí àtúnwò ọmọ Ìbàdàn míì náà like yes bó ṣe máa ń ka àwọn ṣe recently okay now Ìbàdàn náà ṣe ṣẹ̀dẹ̀fórin yìí ti wà tipẹ́tipẹ́ tó kí ló dé kí ló ṣàrá Ọ̀yọ́ kí ló ṣàrá Fìdítì kí ló ṣàrá Ògbómọ̀ṣọ́ kí ló ṣàrá Òkè Ògùn ọ̀jẹ̀ gómìnà ni are you comfortable with that parade right now and are you willing to support any of them to emerge as next governor going by the fact that I mean some have described it as aggressive political monopoly do you share that sentiment? To me the politicians from other parts of the state when they are intimidated or they are scared or they are afraid something like that. You see, they make a lot of insinuations and awareness. What do politicians, particularly and so outside the insinuations and the ones from Ibadan. The assumptions is always there. Ibadan ló pọ̀ jù Ibadan ló pọ̀ jù. That's what I'm My brother. Ibadan tó pọ̀ jù Ibadan is state. Ibadan contains all of us. When you say Ibadan, it is not Ibadan. It is Ibadan residents. no doubt. So when you now say Ibadan residents, ló pọ̀ jù. So we are saying Ibadan votes. Meaning Ibadan votes, what is the percentage? Let us say that we want to be biased. That of this Ibadan votes, what is the percentage of Ibadan indigenous, the Ibadan residents? No one. You understand? So Seriously, síbẹ̀síbẹ̀ náà ṣé àrùgbà pé Ìbàdàn indigenous náà ló ṣe máa pọ̀ jù ní Ìbàdàn? No. Really? No. Okay. Ẹ ti ṣe statistics Mo ti ṣe. Okay. I have done it 2-3 times. Even when I was not into politics. Projects, Okay. 1 or 2 world bank projects made us do it. So I know what I'm saying. But of course, and when people say that, àwọn tó ń sọ náà, àwọn náà mọ̀ pé àwọn sọ láti take position, láti take advantage. Àwọn tó wá yẹ tó gbọ́ ẹ̀rù ń bá wọn, tó bá jọ pé Ìbàdàn ló pọ̀ jù 55% of the vote. But ibi tí òótọ́ ọ̀rọ̀ wà ni pé ẹni tó bá visible ní Ìbàdàn, being the capital, being the place that has the majority of residents in Oyo State, and being the most political enlightened part of the state, right, would easily be sold around the state. You understand? You get it? Not even minding what the government. No. Anybody to buy popular Ibadan. You attempted this thing at the time. Why were you not I was going to contest and nobody will have stopped me. No, nobody. With all respect, I can say it. When I contested, there was nobody that had my popularity. There was nobody. You get it. Everything was messed up from Abuja. I can say it. No, No, it was not about the manufacturer. It was because
politics were played from Abuja. They will say, I know the secretary, I know the chairman. In terms of visibility, in terms of popularity, in terms of in-depth relationship with people, you know what I'm talking about. There was nobody that had what I had. I can say it. But, of course, when that came in, the secretary, the party chairman said, anybody la fẹ́ lò torí ó ti jọ́rẹ̀ mi rí. So back to the question. How comfortable are you with that array? And then you also share the sentiments. This aggressive political monopoly should stop. I know that at some point, a popular candidate that is not an individual of Ibadan, I don't want it to be a formal thing. You understand what I'm saying? I don't want it to be a formal thing. You know, rotate. No. Let that thing emerge. Yes. Let everybody just know that this guy is popular. I mean, it will get to that stage. But when I was going to contest in 2015, somebody came to me. Exercise group. Monique Lafayette exercise group. Say Jogor. Lọ síbi báyìí bọ́ọ̀lù táwa ti gbé generator tàbí fan yẹn nǹkan tá a ti ṣe ó dé back 10-15 years ago ní 2015 wọ́n ní so àwọn ilé ìfẹ́ ṣe nǹkan náà fi sáré wá tó ń ṣe so we know what we are saying but we are where we are adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nǹkan gbogbo Ọlọ́run ló mọ ìgbà àti Ọlọ́run ló dẹ̀ mọ plan ló mọ plan. So our own is just to walk according to God's plan. Okay, now the PDP is seriously fractured, especially in this country. You know, so let men here and there. As it is now, the Jagba either of the two cases, now it is men, it's the kind of the PDP real estate. So candidate PDP is showing Abi. Candidate, that's a personal person. I'm talking about nationality. Going by what's obtained right now. Oh, Henry, I told you that because of the party, man. Yeah. So when the time comes, we'll look at, there's a lot of the arrangement going on. I want me. Wọ́n sign off. Nínú premiership àwọn players ni wọ́n máa ń lọ loan wọn kúrò club kan wà o tó bá yá club yẹn á ti yẹn bá mú nǹkan wá àwọn míì wọ́n á tà wọ́n completely pé eléyìí yóò wúlò báwa mọ́ ẹ̀ máa mú lọ so I know that there will be some reorganizations that will set in after the election shortly before the election so Ghana should wà ní partner. But you know, look forward to that realignment here and there. So they need support someone else other than the PDP. You look forward to it. I live my life today. Nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la ò kàn mí. Ọwọ́ Ọlọ́run ló wà. Tèmi ló kàn mí. So Ọlọ́run ló ti plan mi bí. There's no point doubting the fact that infrastructural efforts, government in the ground. I want to ask you, honest assessment, the quality of the jobs, cost of those jobs. Or only value. In life, you don't know how to say that
unless you break it down. The fact that I see a road being constructed or being made does not mean that I have broken it down myself, that I saw the components of the road, I saw how the road was made, and I saw the cost of each item that will put me in a position to know whether this is a realized thing. So if I don't have a unit cost of everything, fìlà tó wà lórí ẹ̀yìn lè sọ pé wọ́n àti àfìgbà tí bá rí mi tí bá rí wá rí mi tí bá rí tó bá jẹ́ quality kan náà ni àwọn ni àti quality kan náà ní ìwé tó láti ẹlò ẹnì kan sọ pé abẹ́rẹ́ tó fi rán ilé ìwé tó fi rán òwú China òwú tó fi rán ilé òwú Ìṣẹ́yìn àwọn tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. So take pain láti ẹ̀sìn pé ó ti ẹ̀jẹ̀ road kan pé ọ̀nà yìí $1 billion government tó ń ṣe ẹ̀rẹ̀ wá wo component ẹ̀ ń sọ ṣé owó ìlú sọ́nà owó ọ̀tẹ̀ ṣá láti wá sí tù ní pé ṣé kò lè wo bẹ́ẹ̀ yẹn ebi engineer ni ebi oúnjẹ engineer láti break it down láti road kan ṣe wọ́n ti ṣe mo láti ní ọba wò ó pé road yìí ó kí ni thickness subgrade material wo náà lò kí ni thickness base kí ni thickness this kí ni material wo náà lò ilé ilé irú material wo náà if you want the road then you break it down you will now place it side by side another one somewhere else before you can say something is fake or something is not well done you must see another one that is well done so gbọ́dọ̀ lè place it if I can't say this is fake I must see one that is original so as long as I see anything to me is original. Yeah. You are a principal player don from Akala side administration lawyer ṣé mo correct that extent. I don't know your the prominent actor. No, I've never. Mo mọ̀ pé ẹ súnmọ́ ìjọba Akala gan ẹ gbàṣẹ́ tó pọ̀ níjọba Akala gan. Really? Especially ọ̀nà. Okay, ẹ gbàṣẹ́ níjọba Akala. Bóyá kí n má sọ pé gan. Ó dà ẹ jẹ́ mo gbà tí. Because my companies have been in existence since 1992. This state. In fact, since 1991. That's in Shishelo Forest. 1991. Yeah. And there had never been any regime that's just from Additional. Yeah, they will work on that. But it was in the news. Oh, no, you can't take that away from me. That you can't take that away from me. That no, I did many jobs. You see, as at the time Governor Akala was Reynolds, right? We were doing jobs around the West. I can tell you that the whole of the 5 years of Governor Akala, we worked in collaboration. For the state, yes. Okay. We worked alongside other contractors. Alongside others. We worked at, we were the consultants of the hospitals. We were just the consultants. We worked with 14 contractors. Yes. No, all hospitals. We were the consultants on 7-kilometer roads. And we worked with 12 contractors. Yes. We worked with 12 contractors. Outside those programs, out of 2 million during Akala's time. So when people say that, what is there? No. There was none of those projects that I could have left. Iṣẹ́ yìí omi òṣìṣẹ́ mi mọ̀ lọ́dún. Kò sí kankan pé iṣẹ́ yìí o tábà gba iṣẹ́ yàtọ̀ iṣẹ́ mi mọ̀ lọ́dún. Okay, ọ̀dà ibi tí mo lọ kàn lélẹ̀ pé I mean when you move around the city, even the state generally, will you feel proud láti fọwọ́ sọ̀rọ̀ pé àwọn iṣẹ́ tí mo ṣe nù? You say happy baby. Because ẹ mọ̀ bá ara àwọn accusation fáwọn náà fún ìjọba káwọn ní pé
ṣé bẹ́ẹ̀ náà ti máa gbọ́. ẹni tó bá fẹ́ hand to give a bad dog a dog a bad name. Kò sí ìkọ́tà àwọn ènìyàn ẹnìkan sọ fún mi níjọ́ kan ó ní Kọ́lápọ̀ Ìṣọ̀lá road àwọn lọ́bẹ̀ wọ́n ní kò dá mọ́ mo ní dá Kọ́lápọ̀ was born in 2007 and ẹni kò dá ní 2017 mo ní nobody leaves a road for 10 years without asking for the road you have you must have intervention. There will be little bottles. After many years? It depends. On what? It could be 1 year. Yes. You said billion. No. It could be 1 year. And okay, when Ajimobi came, you know Ajimobi, go and see what do Ayefele. Is that not part of Ajimobi's project? That's what I'm saying. Meanwhile, that intervention, if somebody had patched that pothole when it started, they would be told to go inside the real estate, that road from front of my office to Wema Bank, go there now. Ṣèbájú wọn bí ló ṣe wọ́n pariwo mbà yẹn. So there will, you see, any road project, if you don't, there will always be one thing or the other. Ẹnìkan lè gbẹ títì, mọ́tò ẹnìkan lè máa lọ tí táyà ayọ̀ rímù á títì tó bá ti ṣe ó pín fẹ́rẹ́ báyìí fóònù tó ní bá ti wọlé fẹ́rẹ́ báyìí ó máa bẹ̀rẹ̀ sí bàjẹ́ nìyẹn. Tí àwọn tó ní títí ò bá tètè tún ṣe problem dé nìyẹn. The road in front of the Jogor Center, I made that road in 2003. 2003. Kò ṣe pé kò ní potholes, but I make sure that every year I patch it. Right? 20 years after, that road has never done any major rehabilitation or major repairs. The only thing I've been doing on that road is timber to repair bottle to tell you about to try to asphalt. Of course, èmi mo ní èmi mo ṣe láti ilẹ̀. Ìkọ́tọ̀ yẹ kí ìjọba náà máa ṣe ìkọ́tọ̀ yẹ kí ìjọba máa ṣe. Once you keep preparing your kò sí mo sọ fẹ́ yàn kò sí road kọ̀ọ̀kan nílò ìbò tẹ́kun tó bá débẹ̀ tó bá wọn bá ṣe lánàá tó bá ti rí pé problem àwọn ọmọ máa bọ́ sórí àwọn máa tún ṣe lọ. Ok, ọjà ṣé mo pé Ìbàdàn máa wà pé ọtí gan especially níjọba ti dé gan púpọ̀ ìbílẹ̀ ẹ̀kọ́ ni wọ́n máa ń gbà ìṣòro sí lọ́gbìn gan. Yes, this government has really tried, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ bridges káàkiri, but as a structural engineer, am I correct? Ẹ̀yin ojú ìwò náà, nígbà tó multi-million naira project ló ń lọ lọ́wọ́ sí ẹ̀rọ ìdíje this is a disaster waiting to happen. Disaster waiting to happen. It's going to come back. Anyhow. Tẹ bá wò lásán ẹni sọ pé mi ò rán ẹ. Dókítà gan olè yẹn lásán tó máa sọ fọkùnrin náà kú lọ́la. Ikú kọ o. Mo ń sọ ní bẹ́ẹ̀ náà ni. Dókítà ló ń sọ pé wà láyà láyà. Bẹ́ẹ̀ yàn ṣe jẹ́ sí dókítà ní ilé jẹ́ sáwà. Mi ò kàn lè wọlé tí mi mọ̀ ń pa ẹ̀ mi mọ̀ yẹrin tán fi sí mi mọ̀ sí mẹ́tì tó dúró ẹ̀ yóò. Kí wọ́n sọ pé ilé tó kọ̀ yìí wò. Kí wọ́n wá kí ẹ ń lé kí wọ́n sájáde tó ní kí ló dé. Ìnílé yóò wò. Àkàwé yìí wọ́n ká àyàláyà yọ̀ gbọ́ kí ló dé. Ìnílé yóò wò kí n sájáde. Ṣé lóòótọ́? Ní kí ìṣòṣèlú lẹ́yìn ló fi lórí ètò. Ṣé ìṣòṣèlú lẹ́yìn ló fi lórí ètò? Ìṣòṣèlú yá. Bàtí mi mọ̀ ń pa ẹ̀. Ọ̀rẹ́ wọn pè mí sí pé ilé tó ń kọ́ yìí o ẹ wá bá wa wò ṣé rí i tó bàtà ń kọ́ mú mọ̀ ń pa ẹ̀. Kí wọ́n sọ pé. Tẹ́ bá ń drive past ìgboro Ìbàdàn. Ẹ kì í wo àwọn iṣẹ́ yẹn bó ṣe ń lọ. Ẹ lè sọ pé bẹ́ẹ̀ ń ṣe ìlú ló ìṣòwò. Màmá wo iṣẹ́ tí wọ́n pè mí sí. Òkè ẹ̀yin òkè ń wò yẹn sí. Màá kó iṣẹ́ tó ń pè mí sí. After 40 years experience tí n bá ètò akẹ́bí ṣiṣẹ́ bá oníye tó gbọ́dọ̀ san tó jáde. Iná ọ̀tọ̀ experience tá à ń gbé kiri báyìí over 40 years màá kàn máa lọ lù ú káàkiri lọ́fẹ̀ẹ́. Tí kò bá fẹ́ kí n lù wá olùwà ní ẹ bá wo kí ní àwa lù. Ìlú Adídé pè ní ìtẹ̀gbàdé. Bẹ́ẹ̀ni àwa lù lọ́fẹ̀ẹ́.
mọ́ 40 years ọmọ kan tó ń jẹ́ 40 years ní àti rókun àti lọ́sà ẹni tó bá fẹ́ gbé mi dìde iye tí èmi máa gbà kọ́lẹ̀ tó ní 10 years nígbà tó ní 20 years so tí wọ́n báyìí ní ìsìn báyìí tó bá ní ọ̀gá ilé mi màá lẹ́ni tó máa bẹ́ẹ̀ lọ́ ń bọ̀ ìṣèjọbọ kò ṣe nítorí ìgbà tí bá délé omi ni wà fún ní ẹ̀gá ẹ̀mú mi ọ̀gá wà ní ọ̀gá wọn máa ń kó mi sínú káà owó lè fi tẹ̀fẹ̀ gbà. Ìgbà tí bá ti kúrò lọ́fíìsì màá ti kọ́ ṣe invoice. pé ẹ̀dẹ́ dìde lásán. màá ní ẹ̀fún invoice. So ṣùgbọ́n torí ká má bàa jà màá pọ̀ mọ́ ìkéré kan tó ní 3 years experience. Lọ́ba mi ilé ọ̀rẹ́ lọ́ba mi ilé tó bá wá dé láti àgbẹ̀ láti bẹ̀rẹ̀ tí wọ́n fún ẹ bá wá pè bí i ọ̀gá máa sanwó àwọn ọmọ ẹ̀ gbé wá ìdá wa wò. tí wọ́n ti jẹ́ dé lẹ́wọ̀n yẹn àbí ẹgbẹ́ hospitality business ẹ ti wà ń bẹ̀ tó jọ mi kà if I will talk about Jogor ọdún wo ni Jogor dé Ìbàdàn yẹn as in that event center. dé láti Òṣogbo. ok Fiditi lẹ ti dé. dé láti ẹniwà ìbá ló ti lálẹ́ o. I'm talking about that center. àwọn òde láti Òṣogbo. I'm talking about event center. ìbá ló ti lálẹ́. ọdún wo lè bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀. ẹ̀sọ́ pọ́dún wo ló lálẹ́. ọdún wo ni Jogor center ìdí kalẹ̀ síbẹ̀. ló lálẹ́ wù. ọdún wo ni Jogor center ló lálẹ́ wù. ẹ̀rọ mi lè ṣe ok 1999 la bẹ̀rẹ̀ business but ibi táwa wà ní ìsìn ìlú dẹ̀ ti bá gbọ́. owó sáà tó ní Jogor ti wà níbi tó wà yẹn. but 99 la bẹ̀rẹ̀ business. 2 and 3 ọ̀gá bẹ̀rẹ̀ ní akọ bẹ̀rẹ̀ 23 years. akọ bẹ̀rẹ̀ ní yes Abẹ́ní house. so it's been there for the past 3 years. nígbà tí o sì sẹ́ńtà fún Ìbàdàn nígbà yẹn Jogor. Ìbá ṣé mo máa correct ma sọ pé you made it so early in that ṣé mo correct. bí àṣírí ẹwà níná. a successful businessman ti máa ní ẹ̀fọ́ ọ̀nà nínú ọ̀nà 2 tó ní bó ṣe succeed nídìí òkun yẹn. But even like that, and now tips from it, like this. No matter what you do, like this. And that is why nǹkan tí wọ́n ń ṣe Ọlọ́run sọ òṣè bí ẹ pé Ọlọ́run ò fẹ́ ní ọ̀kan láyè láti sọ pé òun kò ṣe sọ̀rọ̀ ní ìjọ yẹ Ọlọ́run ò fún ọ̀kan láyè láì gbogbo lè gbọ́n ní àfi ìṣòro òṣè ó lè sọ pé iṣẹ́ ọwọ́ mi lè sọ pé mo ṣe gbogbo ẹ̀ olùṣèlú lè sọ ló lè sọ bẹ́ẹ̀ torí Ọlọ́run á wá béèrè lọ́rọ̀ ẹ̀ pé nǹkan tí wọ́n ń ṣe tó kọ́ ni lágbájá náà ń ṣe ìṣe tó rẹ̀ pé ibi tí wọ́n wà ṣé òun kọ́ lẹ́yìn náà wà tí wọ́n wá rí i pé nǹkan kan wà tí ò lè explain bó ṣe ṣẹlẹ̀ ẹlòmíì ẹnìkan sọ fún mi dọ̀kan ó ní Mr. Lágbájá tó ń mọ̀ pé ọpẹ́lọpẹ́ ló jẹ́ kó là ó ní Mr. Lágbájá tó ń sọ ẹ̀ ṣèbó láàbúrò kò ṣe la àbúrò ẹ̀ ó ṣe jẹ́ ìwọ ló là Ọlọ́run ló sọ pé ìwọ ni máa ẹ̀ mọ̀ because ẹni tó ń sọ yẹn mo lè bi ọ̀rẹ́ wa náà làbúrò ẹ̀ so why did the man not call his own junior brother will it not better for him to call his own junior brother pé máa bọ opportunity one bí o why don't jẹ́ wọ́n ló pè Ọlọ́run ṣe ni ìwọ Ọlọ́run fẹ́ kò lò ní Ọlọ́run ní reason
bóyá Ọlọ́run fẹ́ lò wọ́n fún family ẹ̀ and ibi tí kí yẹn dẹ̀ burú débi tọ́rọ Ọlọ́run bá dìde opportunity Ọlọ́run fún ẹ̀ tó o bá lò ó ṣe ẹ̀kú Ọlọ́run àgbà tó lọ àti ìlú fẹ́ lò ó tọ́lọ́run bá fún ẹ ní ọ̀nà tó ṣínà fún ẹ pé o fẹ́ kó lò fẹ́ bí ẹni o tó o bá lò ó fún Ọlọ́run àgbà tó lọ kúrò lọ́wọ́. Okay. Don't say massive political. Say network. Say you need a high network. The network, most times, No. Some people, the only thing they need in life is just to be connected to a bank account. That's not political. I have people that don't know any jack, they don't know any politician, and they are doing very well. But you're doing well, especially in No. So it's not being able to protect your business interests. You see, when you get to a stage in life, you have an understanding of what is going on. Believe me, you are not competent. Mo ti jókòó mi rí. Let me tell you something. The biggest jobs we have done in engineering firms were handed over to us by unsolicited. Yes. Of course, that's what I'm saying. No. I mean, that may come in, but when you look at it, I want to more to thrive on political connection. They go up and they fall down. Because that person will not be there forever. Oh, definitely. Has there ever been any story? Ẹ̀sọ̀ kan tó yẹ lóko ó lè ká mi láyà gan ẹ̀yìn Ìbàdàn lọ́nà sílẹ̀ ọmọ Ìbàdàn ẹtì náà sọ pé Ìbàdàn rẹ̀ sílẹ̀. Àwa Ìbàdàn kò sí kan tó lò. Ṣé bá wà ní Ìbàdàn ẹ̀ no problem àwọn aláàdì Ìbàdàn tó yẹ David tì ẹ̀ náà tó ti wá. So kò sí ọ̀kan tẹ ẹ̀rọ pé wọ́n lẹ̀ mọ́ yín rí irọ́ ni gbogbo ìmọ̀ máa lẹ̀ mọ́ yín ayọ̀ lẹ̀ mọ́ra wá lọ́rẹ̀. Àwọn olùfẹ́ ṣe ìlú àbájọ ní ìlú Ìbàdàn. Àwọn tó ń lẹ̀ nǹkan mọ́ ni àwọn tó yẹ pé àtọ̀run oníwà bàtẹ́ pé bàbá náà ti politics náà tó wá sí Ìbàdàn náà fún wọn dá wọn mọ̀. Báwo ló fẹ́ ṣe àwọn tá a jọ ṣe ní ìlú tá a jọ gbá bọ́ọ̀lù láìsísì. Ṣé ilé ìtọ́jú ṣé ló kẹ́yìn pẹ̀lú gbogbo ẹni tó sọ̀rọ̀ yẹn kó o ti mọ̀ ọ́ kàn yẹn. Ẹ dúró hospitality business Ìbàdàn yìí especially night time economy kí ló tí o ti match up pẹ̀lú tèkó náà kí ló dé náà kí la lè ṣe tóbi lè kí tí o tiẹ̀ nínú kó tiẹ̀ súnmọ́ gan. It's a gradual thing. Gradual for how long? Àṣepẹ́ díẹ̀ náà. No. You see, nǹkan tó ń jẹ́ kí economy fit we don't have it. We don't have a very active airport. Thank God for one thing. Yeah. We don't have a very active seaport. See, those are places where activities start from. Yeah. And businesses are built around that. So businesses are built around that. It generates if you take away ports, I tell people, if you take away the 2 ports from Lagos, take away the seaport, take away the airport, Lagos is empty. All the companies in Lagos, seaport, Malilo. Seaport, Malilo. I
was speaking with my friend many years ago. He was the manager of Rhone and this French company. They were into agrochemicals. And then also of course in the your headquarters is in Lagos. And every blessed week he was always on his way to Makurdi to Kogi. My Nigeria is safe because middle belt in agri business one in Nigeria. So why do you have your headquarters in Lagos when your businesses are out of Lagos? The answer was because of the port. It's easier for us to clear our goods. But I'm going to go headquarters see Benin, see Makurdi. So they are not doing their business in Lagos. They are doing their businesses in Middle Belt. And there are so many companies like that. Is outside Lagos, but they are in Lagos because of sports. So so activities don't generate only companies there. And when just put two big companies in any society, like you can imagine when Land Rover, what do you call it? The one at Olodo, Land Rover by the assembly plant. You can imagine when he was there, because he was in Ibadan. Another company don't say glass today. Another company don't say battery today. Another company don't say seat today. But not tell the company and that company Leyland. And that company came to Ibadan because it was by government fired. The job alone. If you give them the opportunity, because it's easier for them to clear their goods. Because láti máa assemble ìpolówó máa bà wọlé. Oh, okay. Can you go make it kò likely to wájú? No, kò likely. I mean, I have a manufacturing plant in that. Each time taba import goods to bá dé by man mi orí mi pé the same container tèmi àti colleague mi tajọ gbé ní China the same day. Ìgbà tó bá jọ dẹ́kun ìgbà tí tèmi máa dé Ìbàdàn òun ti produce first set. Because his own factory was in area collusion. So, yeah. But tó bá fi dé Òṣòdì, òun ti fẹ́ẹ̀ ṣe ọ̀sẹ̀ tán, àwa yìí ń dúró de custom ti dá wa dúró lọ́nà o, àwọn sójà ní àlè kọjá, traffic wà. So at times, it may take 2-3 days for me to receive my own container in Ibadan. He had done his own, ó ti push ọjà sí market. If I'm part of the ọjà go to Ibadan to one company pẹ̀lú. No, we are going there. I mean, I have friends that own businesses in Nigeria. They do a lot of work. I have friends that own businesses in Nigeria. They do a lot of work. Jogor, B-I-L-L-I-O-N. Ẹja gómìnà, ìmọ̀ ìlẹ̀jà kọ̀ọ̀rí sí. Àwọn bàdá kíkanjú ayé làwà, ogun òkú bàdàn rí tipẹ́tipẹ́ nìyẹn. Afẹ́lẹ́ lẹ́nu àgbà ló fi ṣẹ̀fẹ́ sínú kan. Òṣùpá gbogbo lé kọ́. Òṣùpá gbogbo lé kọ́. Ará Olúyọ̀lé akíkanjú ni wọ́n. Ṣé rí Olúyọ̀lé tẹ̀rí yẹn wọn kì í ṣàròjẹ, ìgbógun yẹn wọ́n dé. Yes, engineer àwọn kí ni ẹ̀kọ́ àti sómi látàárọ̀. Ṣé gan ni táàkì ń tẹ̀ jẹ́ wa? A máa jẹ yín ìdí. Bí Ọlọ́run bá wà ní síwájú sí. Engineer Femi Babalola àti dọ́kítà àtọ̀rọ̀ṣọ látàárọ̀ ọmọ Fiditi ni wọ́n. Ìkan
Ìbàdàn náà bí wọn sí olólùfẹ́ Ìbàdàn tó ní mọ́ kò sígbà tó ń ṣe nítorí jẹmọ́ Ìbàdàn kan kì í bá wa dá sí gbogbo ń tẹ́ dáadáa tẹ̀ ṣe ń lẹ́ Ìbàdàn kò ní bàjẹ́ o láṣẹ pẹ̀lú ọ̀nà ká máa tẹ̀síwájú ni náà ẹ jẹ́ wá wò ó káṣí pé ó máa lọ sílẹ̀ tó bá ní àǹfààní tí gbogbo owó tó ní wọ́n náà ti dé sínú budget state infrastructure kápò gbé fún nítorí Jogor ó yà manage this fund for us ẹ sọ the first thing dem have to do check get question is to me education is always but then I want to see the needs from the point of view of assessment, of need assessment. Because nǹkan tá à ń wò níta ó lè yàtọ̀ tá a bá wo statistics. Okay, I may think we need education. Somebody may find out that omi ló yẹ ká ṣe o. May find out that so we will definitely need to sit down first and see what will give us a more multiplier effect. We need to look at what will be more beneficial to the people. We may also start thinking by now. We may need to start thinking of what will start regenerating revenue for the state, other than taxes. I mean, ǹjẹ́ kò tẹ̀ kí state government tẹ̀ lówó by now, other than taxes. So Ọlọ́run akọ àmọ́ ṣe. Okay, ìyẹn náà dáa bóyá ká tó wọn àlọ́ léṣà kí ni kankan tẹ́ wish fún Ìbàdàn náà kó ti ṣẹlẹ̀ by now tó pé the nearest to see to happen Ìbàdàn as a city ni o that city where you have made so much money. I want I want Ibadan as a city to progress, to develop beyond where it is, Okay. to the extent that economically it will be on the world map. When I go out there, when I say I live in Ibadan, outside the country, people will say, "Oh, I know Ibadan, that place that has, they will refer to it with something good." If you're out of this country, the first thing people ask is, "Are you from Abuja or Lagos?" So I want a situation whereby the third city will come in. It will be, "Are you from Abuja?" If I say no, if he says, "Are you from Lagos?" If I say no, you say, "Okay, are you from Ibadan?" Then at some point, let Ibadan overtake the two. Oh, you want to see that happen? Yeah. Okay. Because it will be my joy that what we all put our hands together to develop and grow had gotten to a position that we're all proud of, that has gone beyond us. You see, everybody's prayer is that your efforts should be bigger than you. Àwọn ọdẹ wọ̀nyí nígbà economy yìí ń bite seriously. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ló ń struggle láti rọ́wọ́ mú. Sí women ń ṣe wàhálà tó fẹ́ jù tọkùnrin gan lọ. Ìjọba APC ni. Kí ló ṣe ìjọba APC? Àwọn náà nǹkan tó ń gbélé wa lọ́wọ́ rẹ̀. Àwọn reforms yẹn ẹ̀rù kó ṣe máa bí ọmọ tó dáa tó wá jẹ ọjọ́ iwájú. Ẹ má jà sọ fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Tó ògbẹ̀yìn ara ilé Engineer Femi Babalola tó gba ayé mọ̀ sí Jogor àwọn látijọ́ ń tàkùrọ̀sọ for the past 1 hour ó dàbí kó má tàn wọ́n ni o. Mo tún sọ ọmọ bíbí ìlú Fiditi ní Engineer Femi Babalola. Ọmọ bíbí Ìbàdàn náà bí mi sí. Bíbí means níbo náà bí ẹ sí. Okay, bíbí ọmọ ìlú Fiditi ní Engineer bí bàbá mi. Okay, bàbá Engineer Femi Babalola Fiditi náà ti wá. Tá a dẹ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá ibi tí àbẹ̀yàn bá ti wá lèyàn claim. So ẹ bá mi sọ ìlú tán ti wá bẹ̀yẹn sà àti mà. So mo dúpẹ́ lọ́wọ́ yín sà tí a pè yín tẹ́ ẹ jẹ́ wá. Ẹ jẹ́ á dúpẹ́ tán, ẹ jẹ́ á dúpẹ́ lọ́kẹ́ tó mọ̀ lọ. Tó gbogbo ẹ̀yin ará lé
ọpẹ́ fọba tó fún wa láǹfààní tèmi o kó jọ kó wọ́n fèyí ṣòpin o. àmín. àtúndúpẹ́ lọ́wọ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ìsìn Imperial Majesty ọba Rashidi Àkànmú. kábíyèsí o. mo ṣe bàárẹ̀ o. kábíyèsí o. ààrẹ àgbà fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ ìpínlẹ̀ Ìbàdàn. ọ̀gá ẹ̀ ń gbọ́ o kábíyèsí o kò sí ọ̀gá láti bí o. bẹ́ẹ̀ ni ìjìnlẹ̀ ni ọba wa náà bẹ́ẹ̀ ọ̀gá ni wọ́n ń tòótọ́ fún yìí o. ọ̀gá mi ni. mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ àgbà fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ ìpínlẹ̀ Ìbàdàn. Yes, amòfin Sulaimon Ajeniyi ọmọ Ajéwọlé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a jọ ṣètò lónìí o. Olóòtú ètò yìí ọmọdé ni Ọlọ́run máa ń dà ọ́ lágbà dàda Samuel Akíntómiwá. Benny, my personal person, àti àwọn bóun lọ̀gá bẹ́mi lọ́mọ sẹ́ni bẹ́mi lọ́mọ sẹ́ni bóun lọ kò yéèyàn torí ọgbọ́n ọ̀nù rẹ̀ ó pé gbèjé engineer. Bàdó mo kí ọ ọlọ́wọ́ bọ́tìnì Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Engineer mo dúpẹ́ gan ni. Thank you very much. ọ̀rọ̀ Ìbàdàn lẹ́tọ̀. àdèsè ká má sọ̀rọ̀ Ìbàdàn.